red soil. Ta ló ń pe creation ní dídá? Ta ló wá ń pe iyẹ̀pẹ̀ pupa? Ó lè pe iyẹ̀pẹ̀ pupa ní àmà àfi tó o bá fomi sí. Ìtorí ẹ̀ ni kò sẹ́ni tó lè tú. Yorùbá nìkan ló mọ̀ pé iyẹ̀pẹ̀ pupa lẹ sọ o, ṣùgbọ́n kì í ṣe iyẹ̀pẹ̀ pupa. Tí a bá fẹ́ mọ nǹkan, tí a bá fẹ́ sọ̀yàn dé, yóò di nǹkan tí a fẹ́ mọ. Iyẹ̀pẹ̀ nìkan ò ṣe é máa yàn. Àfi tó o bá dà á, tó o bá domi sí, tó o bá ṣe báyìí, yóò tó wá máa mọ́. Ọlọ́run ò lè ṣe èèyàn pẹ̀lú iyẹ̀pẹ̀ pupa. So àwa nìkan lára àdìtú rẹ̀ lọ́wọ́ ní tí ń jẹ́ Ádámà ní Adá nínú àmì ńlá sopọ̀ lásọ̀ di ọmọ Ádámà. Kò sí ìran kan nílé ayé ìtọ́gbọ́dọ̀ tó lè tú Ádámà. Èèbó wọ́n sọ Ádámà tiwọn, wọ́n sì sọ ìtàn tiwọn. Abraham gbogbo ẹ̀ wọ́n sọ lọ sọ́dọ̀ Jésù ìtàn tiwọn. Wọ́n sọ ti Abraham lọ sọ́nà ọ̀dọ̀ Jésù, lọ sọ́nà ọ̀dọ̀ Ànábì Muhammad. Ìtàn ti Lárúbáwá nù, ìtàn ti yín kọ́. Sí àìníta àfi kẹ́ ẹ ní nǹkan kan jábọ́ ọwọ́ ọkàn tán Odùduwà jábọ́ látọ̀ Odùduwà tó ní bàbá. Ọkàn jábọ́ látọ̀ ní bá tán iyẹ̀pẹ̀ pẹ̀lẹ́ díẹ̀. Ọmọ àgbàdo kó ṣe dálẹ̀ láì lẹ́gbẹ̀ẹ́. Ọkàn jábọ́ látọ̀ ní Oòduà táwọn ẹ̀kọ́ ní bàbá. Wọ́n bá wo ìta àkọlé tí ń bọ̀ yìí lẹ́yìn eléyìí ó tún lágbára. Má sọ fún yín tẹ́ fi mọ̀ pé gbogbo ń tó ṣẹlẹ̀ nínú Bíbélì títí dé epo pupa ọ̀dọ̀ wa ìlú ti ṣẹlẹ̀. Tí ó bá rí bẹ́ẹ̀, níbo lèyìn ó ti máa bọ̀ tí ó fi lọ fòkun pupa tí ó kọ̀ sí Ísírẹ́lì. Ẹ̀yin ọmọ Yorùbá á ń láti ṣe ọpọlọ. Àwa ló yẹ ká máa jẹ́ genius, àwa ló yẹ ká máa jẹ́ inventors, àwa gangan ló yẹ ká máa jẹ́ innovators. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ ti fi dìbà próbẹ̀lẹ̀ ní ọ̀gbọ́dọ̀ gbélé ìkọjá ọ̀gbọ́dọ̀ sí kíní. Àwa náà là ń ya ọmọ kékeré ńlá ìfàdà. Ọmọ mi ò kú pẹ̀lú láwọn gbogbo nǹkan ìṣẹ̀bà fear-mongering and scare that ń fi ṣàkókò ń fi èrò kíní kan ó ṣe wá jẹ́ bẹ́ẹ̀. Àfi pípa gbogbo ìbàtàwà kọjọ́ ìṣẹ̀bà wọ́n pa ọ́, wọ́n ń fi èpè pa ọ́, ń fi kíní kan pa ọ́. Kí nǹkan olóòka níbo ni gbogbo ilé ti ń ṣẹlẹ̀? Tí ìran tó jẹ́ pé àwa nìkan èèbó kan ọkùnrin méjì sùn nínú orí bẹ́ẹ̀dì kan, mo ti sọ pé wọ́n bára wọn sùn. Àwa a lè bá àbúrò wa ẹ̀gbọ́n wa gbogbo wa á sùn yàrá kan náà, kò sí tí ó ṣẹlẹ̀. Kò sí ìmọ̀ràn burúkú kan. Ìran tó nífẹ̀ẹ́ ara wọn ní ijó wo la wá gbogbo ẹ̀ wá dà. Àfìgbà tá à ń bọ àwọn bàbá yìí. Ẹjọ́ èyí bọ́ bàbá rẹ̀. Mo gbọ́dọ̀ ju bàbá mi lọ ni. Táyì ò ní ju bàbá rẹ̀ lọ bí ìkọ́nà owó kè. Ìwọ́n tó bá ní ju bàbá rẹ̀. Èmi gbọ́dọ̀ ju Ṣàngó lọ. Mo gbọ́dọ̀ my legacy should surpass Odùduwà's legacy. Wọ́n láti ìgbà tí Yorùbá ti tá a ti mọ Oòduà ìjẹ́ mẹ́rin kọ̀ọ̀sẹ̀ tó tì í lọ. Tá a lè sọ pé bàbá Yorùbá ni. Kò sí. Kò tí ì sí ọba kan tá a tún lè sọ pé bàbá wa nílẹ̀ Yorùbá nìyẹn téèyàn kàn pinpoint bí wọ́n ṣe pinpoint Odùduwà tó dé